نهاري قرآن املأ قلبي قرآن واسق حياتي قرآن. We seek Allah's blessing on Prophet Muhammad sallallahu alaihi wasallam. May Allah continue to be with him. May Allah continue to bless him. Amen. I'm going to make the lecture both English and Yoruba. I deliver it in both English and Yoruba for the benefit of those who may not understand our Ngati. The topic before me, I need to be pure Yoruba. Sallallahu alaihi wasallam. Wọ́n ní kí ni iṣẹ́ àwọn àfáà láti jẹ́ káwọn òṣìṣẹ́ wa ká nífẹ̀ẹ́ ìlú káwọn ẹgbẹ́ fọ́ra wọn sì ráyé ara wọn sí kí ni iṣẹ́ àfáà. Màá pín tọ́pìkì náà sọ́nà mẹ́ta àkọ́kọ́ wò kí ni iṣẹ́ àfáà gbogbo ọ̀nà kìí ṣe láti bá òṣìṣẹ́ sọ̀rọ̀ nìkan kí ni iṣẹ́ tọ́lọ́run rán àfa wa ṣe àwòyàn ẹlẹ́ẹ̀kejì kí ni àti Islam kọ sífẹ̀ẹ́ ìlú ẹlẹ́ẹ̀kẹta kí ni àti Islam kọ kéèyàn wà productive kó ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ kó dẹ̀ mú kó lò gbèsè ayé tó rọrùn kó má fi gbèsè ayé rẹ̀ lẹ́nu kankan lára kó má délé àlórí ẹni kankan àkọ́kọ́ kí ni iṣẹ́ àfa olóòtú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kó jẹ́ pé léyìí ọ̀jọ́ máa kò dúró lórí àwọn òṣìṣẹ́ nìkan tí a bá ti pè é láàfáà iṣẹ́ Ànábì Muhammad wá sí. sallallahu alaihi wasallam. A máa sọ statement kan bí alẹ́ wíwá máa wọ́n sọ́dọ̀ lè àbíyá àwọn àfáà ní àrólé àwọn òjíṣẹ́ iṣẹ́ bí alẹ́ Muhammad wá sí ọlọ́tọ́ bá Ànábì Muhammad Quran chapter 48 verse 8 bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhan nabiyyu inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira. Aya ni gangan tó sọ ní pé inna ló ti bẹ̀rẹ̀ inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira. Olóòtú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. ó láwọ̀ ara yìí. Inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira. Ọwọ́ ajẹ́rìí ó jíṣẹ́ báwọn èèyàn ọwọ́ ajẹ́rìí pé mo jíṣẹ́ o njọ ọjọ́ pé nígbà dé ló ń sọ níbi kan pé fọlẹ́sẹ̀ alániládé náà sí náà ilé yìí. فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين. Bá pàdé níwájú Ọlọ́run bọ́lá ṣe ń bi àfa àfẹ́sọ́ òjíṣẹ́ ní ọmọ abẹ́rẹ́ àti ọ̀nàṣẹ́ sí tí wọ́n ti fẹ́ pèsè ẹ̀yìn tí ẹ̀yìn tí ẹ̀ṣẹ́ bẹ̀yẹ̀ kò jíṣẹ́ bẹ̀yẹ̀ náà. Lórí yẹ pé tẹ́ bá pèyàn láàfà ẹ̀ bùrúrù. Àwọn máa ń sọ ní mission board wa nẹ́sùn láti bá ti pé nǹkan mẹ́ta láyé yóò lè fi ilẹ̀ fún yẹn ìrọ̀rùn. Táyé bá fi ilẹ̀ fún yàn kéèyàn mọ̀ pé òun ṣàgbákò finance wọn health wọn spirituality wọn ẹni ẹ bá pè láàfà ọ gbọ́dọ̀ jíṣẹ́ ní gbòǹgbò ọ gbọ́dọ̀ jẹ́ pé torí pé tó bẹ́ẹ̀ jẹ lọ́wọ́ àwọn èèyàn nígbà lọ́wọ́ àwọn èèyàn kò ní jẹ́ ká lè jíṣẹ́ fún un tó bá díjọ́ ògbéni àlùkámọ́ ọlọ́ọ̀ni máa bẹ́ẹ̀ lu ẹ̀ta ara níṣẹ́ àádé dòlà tó ṣe ọkùnrin só jíṣẹ́ fún yìí o tó bá wà lè jíṣẹ́ òun orí bọ́ ó ní bàṣírà ọmọ bàṣírà wọn nàdé ìrà. شاهدا ومبشرا ونذيرا. iṣẹ́ tẹ̀lé tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam mubashiran ẹni tó ń fún yẹn ní ròdùnú. a lè gbé yẹn jẹ́ àfa àbí yẹn jẹ́ oṣù Ọlọ́run ó jẹ́ pé gbogbo àláyé bá fẹ́ sọ̀rọ̀ eléyìí iná tọ̀hún iná tọ́ba yá tọ́ka tó fún ni pé máa fọ́ múnà rẹ̀. wọ́n mubashiran fún wọn ní ròdùnú. مبشرا ونذيرا. ó tún wá máa wọ́ọ̀nù wọn pé kú àmúṣà fún wa àlékún náírà wà kó lóra nínú àṣùwà nílẹ̀. والناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. tọ́ba ti fún wa ní ìró àlìjẹ́nà ìró rẹ tí wọ́n gbà pé tọ́ba ti dáadáa àlìjẹ́nà ilé àwọn máa wọ́ọ̀nù wọn pé láyé tẹ́ bá wà náà kó àmúṣà fún wa àlékún náírà.
àtẹ̀yìn àti fámìlì yìí o ẹ sọ wọn níbi òun náà gbogbo tó lè mọ ọkọlù náà ẹ má jẹ ká sí tó lè mọ ọkọlù náà má jẹ ká sí náírà iná tó wí yìí o. وقودها الناس والحجارة ó lé èèyàn àtòkúta ni wọ́n fi kòjọ́ náà lọ́wọ́. عليها ملائكة غلاظ شداد. iná yìí àwọn tí ó máa sọ láyé la rí wọ́n bẹ́ẹ̀ pọ́lì tó mú mọ́ dáadáa láti máa fún bíráìbù lọ́hùn ara àwọn mọ̀lẹ́kà tó yẹ pé wọn ò ní gba bíráìbù ojú wọn sì lè àyọ̀ máa sọ iná yìí láyé ẹ̀sùn náà ní àpamọ́ra wọn. láti ẹni wọ́n máa ṣe wọn ò ní dísòbí ọlọ́run ìṣe bẹ́ẹ̀ tàbí Muhammad wá sí láyé ní sallallahu alaihi wasallam ẹni bá wà bẹ̀rẹ̀ láàfà he had to be a warner he had to be a giver of glad tidings he had to be a glad tidings and he had to be a witness mẹ́tẹ̀ẹ̀ta tá a wá sí ni àwọn aníkà sọ̀rọ̀ nípa Islam àti fẹ́ẹ̀mù àwọn scholars wọ́n jiyàn lórí pé patriotism ṣe concept ti Islam farama ni àwọn wò láńkù wípé other name fún patriotism ni nationalism Ànábì sì ti sọ wá wípé àsọ̀bíyà o tribalism o ìlú mi lélẹ́yìí o tẹ́bá jẹ́ fún mi ní inna hadhihi ummatukum ummatan wahidatan ìjọ yìí o ìjọ kan náà ni ǹjẹ́ nationalism ìjọba ìsìlámù ló patriotism ìjọba ìsìlámù ló ara dá àgbọ̀wò nínú pẹ́lẹ́jọ ènìyàn lélẹ̀ àwọn èèyàn máa kọ́ọ̀tì àdìsí kan wọn ni gbogbo lè wáta ní mínà lè ìmọ̀ pé ká nífẹ̀ẹ́ ìlú wa wọn lára ìmọ̀ nìní àwọn sọ́là ní òun kò sí àdìkẹ́sà òdù ní bádìsí yóò jilẹ̀ bádìsí yẹn kò lẹ́sẹ̀ ńlẹ̀ àwọn sọ́là kan ní tí ó bá lẹ́sẹ̀ ńlẹ̀ ìtumọ̀ rẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ torí ní òṣèré Islam nínú sólò fíkì aláwọn àyà Quran tó jẹ́ kọ́tì ìṣògótù kọ́tì èdè láàlá tó yẹ pé sọ́ọ̀sì wọn authentic Quran ló ti jáde àdìsí ló ti jáde mọ̀tòwátì rí ìmínì wọn ó sì clear agbẹ̀mẹ̀jọ́ pé sáàlì ìṣògótù kọ́tì èdè láàlá ni ibi tó ti jáde ò lẹ́sẹ̀ ńlẹ̀ ó lè jẹ́ single chain àdìsí ṣùgbọ́n ìtumọ̀ tán mú dání ó bá dàka ìmú ìnà mọ́lẹ̀ àmàlù bí níyà single chain àdìsí ni wọ́n túmọ̀ rẹ̀ bá làákà ìmú àwọn kan ní kókò lè wá tánì mí náà ní ìmọ̀ tánà bí ọba tiẹ̀ sọ iṣẹ́ tó ti sọ làákà mẹ́gbẹ́ làákà ìmú àwọn ní àwọn oníwò mẹ́rẹ̀ ká nífẹ̀ẹ́ ìlú ó lẹ́gbẹ́ pé ká nífẹ̀ẹ́ oúnjẹ ká nífẹ̀ẹ́ aṣọ ká nífẹ̀ẹ́ kíní kan kò lè jẹ́ kọ́jẹ́ part of faith it's your responsibility to love yourself to love your food to love your food pé àdìgbà aládá lórí ìyẹn àwọn kan nílò àdìgbà aládá lórí ẹ̀ àwọn tẹ́lẹ̀ àdìgbà aládá lórí ẹ̀ wọ́n mú àwọn oríṣi kan wá pé kí ni mo kí ló dé àdìgbà Muhammad kó tó fi nífẹ̀ẹ́ Madina púpọ̀ wọ́n lè fọ́ aláwọ̀ tó fi nífẹ̀ẹ́ Madina àwọn tí wọ́n ń sábà bẹ́ẹ̀ pé ká má promote patriotism àwọn rò wípé tá a bá torí pé ti bẹ́ẹ̀ tẹ̀lé bá patriotism ni pé love for your country and loyalty the love for your country and loyalty to your country yẹ patriotism àwọn á ní nínú Islam the issue àwọn kan entry àwọn kan tó lọ ní country nínú Islam kò sí yẹ country once you are a Muslim you are a Muslim message Islam ni ka fẹ́ wà ta àwọn kan wò tẹ̀lé àwọn kan wò tẹ̀lé patriotism is ara wa whereas àwọn concept kan bẹ nínú ọ̀dáyé tí ó bá ti tako sẹ̀rí Islam tí ó tako àkídà wa á wo àǹfààní wo lọ́wọ́ mẹ́rin tá a bá ń wo sẹ̀rí patriotism kẹ̀ wọ́n fẹ́ kọ́ wa ni wọ́n fẹ́ yà wá ni yẹn o Muslim is a Muslim anywhere a Muslim has a general message what is the general message inna la yaqulu bil adli wal ihsan wa الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Quran chapter 16 verse 90 wọ́n ní àwọn ọ̀sán patriotism o tó bá ti lè imbibe gbogbo general teaching yìí ọmọ sasa bẹ́ẹ̀ ìfẹ́ ìlú rẹ ọmọ sasa bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ìdíkejì rẹ ọmọ sasa bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ olórí rẹ ọmọ sasa bẹ́ẹ̀ mọ̀ pé tá a bá náró rẹ pé patriotism ìyẹn ní ọmọ láàbì máa rí American Muslim Nigerian Muslim European Muslim Yorùbá Muslim àwọn kan wò lọ bẹ́ẹ̀ gbàgbà pé àwọn ò ní support patriotism like pé the concept yẹn àwọn ìgbésẹ̀ yẹn pé àwọn ò ní support yẹn pé tá a bá support yẹn wọ́n tó fẹ́ pọ̀ wá nìyẹn o pé boundary tá a ní pé Nàìjíríà lélẹ̀ pé Lagos lélẹ̀ pé Ìbàdàn lélẹ̀ Ọ̀yọ́ lélẹ̀ pé artificial boundary ni they are man-made báwọn kan ló ṣe àwọn kan yọ báwọn àwọn kan nílò àwọn ọgbà
pé kí ló mú ànábì Muhammad kí ló fi nífẹ̀ẹ́ Madina púpọ̀ kí ló mú ànábì Muhammad tó fi sọ pé ẹni tó bá fi ọba burú sí Madina inú òun ò ní dùn sí kí ló mú ànábì Muhammad wọn ló ṣépèlé ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ní Madina kí ló mú ànábì Muhammad sọ pé tó bá kírun ní Mẹ́kà ní Haram yóò gba 100,000 reward tó bá kírun ní mọ́tàlásí ànábì yóò gba 1,000 reward tó bá kírun ní Jerusalem yóò gba 500 reward kí ló tó fi yàtọ̀ tí wàá gbé fẹ́ ìlú yẹn wà mẹ ọ̀gá máa ń wù yẹn wò pé tábàjẹ́ láàfẹ́ petrosim pẹ́ wà pé ọbẹ̀ dábọ́ ní ilẹ̀ ká máa rí Nigerian Muslim American Muslim pé general message láwọn ní ká fi sí àwọn èèyàn ní lẹ́nu wọ́n ní kí ló mú ànábì Muhammad to make another person pé kí ló lọ́n fi ṣe sànú ẹ̀ to make another round than the Jannah tó fi sí Madina tó fi sí bòmí torí ànábì Muhammad ó ní nínú ẹ̀rọ jáde di Jannah rawda ó wà nínú mọ́sálásí ànábì àwọn yẹn láàrin jẹ́ sí ànábì sí ànábì ní bẹ́ẹ̀ dẹ̀mí bari wà ó bẹ́ẹ̀ dẹ̀kọ̀ bí wà mí bari rawda tó tẹ̀ ẹ̀rọ jáde di Jannah láàrin ilé yàrá mi yàrá yìí Aisha tó sì Muhammad sí àti mímbàrí rẹ̀ ó ní rawda tó àlìjẹ́nà wà bẹ́ẹ̀ abàtà àlìjẹ́nà táàrí àwọn láti gbà pé bẹ́ẹ̀ ni àwọn kan tí ànábì mọ̀ bá tó fún wa pé bẹ́ẹ̀ we believe tawhid wakaria a pè ní blind trust faith a pè ní smart trust etí Kùránì bá wí tànàbí bá wí tá a bá gbóyè là gbóyè ọmọ ìyá tí kò á ní àdé àwọn wa. There is a difference between smart trust and blind faith. Smart trust la nínú dókítà tá a lọ bá dókítà lọ bá pé dókítà mi ò yá tó bá ní ká lo paracetamol márùn àbí mẹ́fà lásùbà láàárọ̀ márùn lọ́sàn márùn lálẹ́ àní ájú àlùbá dókítà bẹ́ẹ̀ ni àmọ́ pé eré àdẹ̀lẹ̀ gbogbo ní báyìí sáré bá ti sọ̀rọ̀ kan àdébí ní nínú mọ́sálásí wo láàrin mi tó ti ń ka ojúbà àti yàrá Aisha tí wọ́n tẹ́ padà sí ó ní abàtà àlìjẹ́nà wà bẹ́ẹ̀ àwọn èèyàn sọ pé tí ìlú ọba special tàbí wá ti jẹ́ tí ọba nífẹ̀ẹ́ mi kí ó tóbi sọ bẹ́ẹ̀ àwọn tẹ́lá tó tó sọ pé ànábì Muhammad ó ní ajúwà tamaru kan tó tọ́ ànábì ní tamaru Madina ó ló láti fẹ́rẹ́ kàdúgbò tamaru lọ kọ́dà ìgbò tamaru lọ àwọn sọ́dà tẹ́tọ́ pa a lè nífẹ̀ẹ́ ìlú a lè attach special love sílùú a lè ti attach special interest sílùú àwọn mú yẹn wá pé ànábì nífẹ̀ẹ́ Madina púpọ̀ ó dẹ̀ fi hàn wá bẹ́ẹ̀ ni wọ́n á sọ pé ẹ má yẹ attach má dúró olúwa ni sọ pé nítorí bá wa tẹ́lẹ̀ ni pé ìkíni ìjà ilé ẹ̀dẹ́gbà yẹn máa attach má dúró kan àwọn tó kọ́ bẹ́ẹ̀ ni ànábì òní nífẹ̀ẹ́ wọ́n á ní sọ pé gbogbo ẹni bá kú sí Madina òun ó sì pẹ̀ fún níjọ́ gbé jáde kẹyàwó mọ́ Islam and patriotism argument pọ̀ lọ pé ẹ má lò the way it is understood by the West if it is used by the way it is understood by the West Muslim will be divided pé eléyìí you must be patriotic to your state you must be patriotic to your country it is Islam kọ́ wa ni pé ká jẹ́ dáadáa ká jẹ́ ní ire ká wùwà rí sí ìlú ṣètò ara ẹ̀tọ́ ni kó sì sẹ́dẹ̀ mi sẹ́ láàárọ̀ kọ́ má lu àsìkò kankan fún nǹkan mi àti jẹ́ yóò lò fún sẹ́yìn náà fún màlúù aláwa ni tó bá fẹ́ ṣiṣẹ́ ìlú yóò sì pa láńtà tó bá fẹ́ ṣiṣẹ́ ara rẹ̀ yóò sì pa láńtà ni wọ́n ní kí ló dé ó ní tí ní kò ń fi ṣe ilé ìṣe iṣẹ́ ìlú ni òun ò fẹ́ ṣe ẹ̀sìn mọ́nì sí òun fẹ́ ṣiṣẹ́ ara òun láti ta láńtà àti òun ádìlú ni àwọn olórí patriotism àwọn olórí àpé kéèyàn ṣẹ̀tọ́ tá a bá ti gbọ́ the general Islamic message yé àwọn concept àwọn olóko kan tí ó máa dá wà lálẹ́ fún ẹ̀yà nínú àbákan tó pé be a good Muslim what do a good Muslim ìjọba ní mọ̀dọ̀ náà mo kó wá sílé tó gbọmọ̀ pé ilé tọ́ mi ó ní má fẹ́ ṣiṣẹ́ o máa ta láńtà fún ìlú tí má fẹ́ kó níbi iṣẹ́ ìlú bá fi ṣe ara mi máa ta láńtà ara mi sẹ́ẹ̀dì náà wù mọ̀ wọ́n gbé pẹ̀fún fún ó ní kíyàwó òun pín yàyàwó wa fẹ́ pẹ́fà fún bàmọ́ aráàlú ó má lò ní má pín ó ń tọ́ ọba pín yóò kàn ẹ́ lọ́wọ́ yóò sì mọ̀ràn lára rẹ yóò tún tún lékún ìtẹ́jì àti ètí àwọn fámìlì wa fẹ́ pín yóò tún tún lékún sí i adìrẹ ní Islam kọ́ wa nìyẹn tọ́ba wa kù yẹn lè gbé patriotism sábẹ́ ẹ lè gbé democracy sábẹ́ ẹ lè gbé any other concept that is being promoted by the West ẹ lè gbé sábẹ́ tí wá ní pé kájẹ́ ní ire kájẹ́ tí ó ṣẹ̀tọ́ kájẹ́ tí ó ṣe Islam kọ́ wa nìyẹn otherwise a máa ní sùn pẹ̀lú àwọn tó ti abuse the world
patriotism àwọn tó ti fi patriotism divide di mùsùlùmí gẹ́gẹ́ bí American Muslim, Nigerian Muslim, Yorùbá Muslim, northern Hausa Fulani, northern Muslim, Yorùbá Muslim. Once you are a Muslim, you are a Muslim. If what is meant by patriotism is to be loyal to your state, if what is meant by patriotism is to do your own bit as a labor, if what is meant by patriotism is not to change the government, if what is meant by patriotism is to get to work early in the morning, if what is meant by patriotism is to be productive for 8 hours that you are paid for, if what patriotism is to not to leave office till 5 o'clock, if what patriotism is not to be watching television at that you are supposed to be watching and doing your work, that is what Islam supports. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى. Until the Nigerian message Islam, which is the removal of arms and promotion of benefits. About Nigerian message here, ní mú àwọn concept kan lóko kan pé bíbẹ̀ ẹ̀kọ́ àmọ́ níṣòro ni, and that is that about patriotism. If you are working for the government, tí àwọn oníbò ní kí wọ́n address it. If you are working for the government, o ò débi iṣẹ́ bọ̀rọ̀, o tún débi iṣẹ́ òwò television, o gbé fáìlì pamọ́, o ò sí tó bá rẹ̀ ní o sí. Wọ́n ti starboard ti wà nílẹ̀ òfin ti pé starboard kí close it down lórí owó tó ń gbà. Ẹni bí òní torí kówó yẹn kéré ni tó bá kéré ẹ̀ẹ̀kan kúrò níbẹ̀. Nígbà tá à ń ṣe youth service, wọ́n fún wa ní 250 naira. Ibi tá a bá ti primary assignment, wọ́n fún wa ní 100 naira. Àwọn àgbàlagbà wọ́n lè méjì lè yán mọ iye nǹkan. Nígbà téèyàn bá sì ní nǹkan yẹn, àtìgbà tí nǹkan yẹn bá bọ́ lọ́wọ́ èèyàn. Gbogbo nǹkan láyé ẹ̀mẹ́jì lè yán mọ iye. Nígbà téèyàn bá sì ní nǹkan yẹn, you will value that thing very well. Nígbà tí nǹkan bá tó bọ́ lọ́wọ́ rẹ̀, ó tó value ẹ̀. Ijó ìyàwó sọ pé 250 naira péré ẹnì kankan dá mi lóòjọ́ náà ni. Ó ní ìta àbárúwó yẹn gbà mọ́ láti òun mọ́ tá a kàn. Bó ṣe kéré mọ́ yóò ní ìbárí gbà mọ́ láti òun mọ́ tá a kàn. I've been invited to come and address the labor. If you are collecting the money, you are not happy with it, it's better you leave the system. If you are collecting the money and you are still changing the government, if you leave the system, ló tó mọ lose. Ẹlòmíì ó ṣiṣẹ́ ó ṣe ju agbára rẹ̀ lọ. Tó bá ti dàgbára rẹ̀ lọ, bẹ́ẹ̀ làlùbáríkà ó ṣe kò sí. Kí náà ń gbé làlùbáríkà? Kéèyàn ní díẹ̀ kó sì jára yé lójú. Àpẹẹrẹ àlùbáríkà òun ni màálù àtajá. Màálù ò bímọ tájá, ajá bí òní màálù lọ. Á pọ̀ ọmọ màálù jẹ, á pàyẹ jẹ, á pa bàbá ẹ̀ jẹ. Ní tó tún pọ̀ jù láyé inú ajá àti màálù, èwo ló pọ̀ jù? Màálù ni àlùbáríkà ni. No matter tí wọ́n bá ti mọ̀ pé mo fẹ́ ṣiṣẹ́ ọgbàṣẹ́ ìjọba, I'm not limiting it to petrol, I'm limiting it to good habits generally. Mo fi sọ pé Quran chapter 16 verse 19 máa ṣe mẹ́tì lórí ti yan déédéé goodness gbogbo ẹ̀ láti mọ goodness tí a bá nìkan dá àmọ́ tí a bá nìkan dá àmọ́ Ànábì Muhammad ó ní tí a ń pè ní goodness ni pé what disturb your conscience, what disturb your conscience pàtó ọba ṣe tí ọba dá nítorí o ṣe tó fi ọlọ́kàn balẹ̀ pé kò sí bọ́lẹ̀ tí a bá dáwọ̀ èèyàn ní conscience àparọ́ fúnra wa ni. With Madam Folio, only consent that only truth can heal it. And if Mama Adam, tẹ́ ẹ bá ní kò sí consent pé àwọn kan ti lè máa pààyàn wọ́n ti lè máa yìnbọn wọ́n ti lè máa ṣe kíní kan fún yàn ẹni tó yìnbọn pààyàn ó lè tọ́ wá jà ní ojú lásán kó ló fi jà ó ti mọ gbogbo ó ti mọ kíní kan. What I'm trying to tell you that let our conscience free us as a labour. Good, be just. Wàyẹ̀tá ìdílé kò rí bá. وإننا للفحشاء والمنكر all bad habits, all bad talk, move away from it. Screaming, move away from it. Injustice, move away from it. This is the message of Islam, which encompasses patriotism, diligence, hard work, truthfulness. Gbogbo ẹ̀ ló kó sínú. Àtọ̀rọ̀ máa mú lọ́kọ̀ kan concept láàbẹ̀sí ní argument láàmú intellectual gymnastics. Ẹlẹ́kẹta, Islam and productivity. Imam Ghazali àpò wọ́n wọ àyà Quran chapter 53 verse 39 ibi tó lọ sọ fún Ànábì Muhammad pé wa an laysa lil insani illa ma sa'a. Wa an laysa lil insani illa ma sa'a. Èèyàn ò ní rí nǹkan láyé àbí tó bá strive.
èèyàn ní nìkan láyé àbí wọn méjì ẹbọ tuntun ọlọ́run tó kàn ó ní nàlá láàgbà yóò máa bí káwọn mi àtàgbà yóò máa bí àwọn ṣe ó ní wọ́n ní change condition àwọn kan àbí tó bá change ara wọn. Imam Ghazali àti òun wá lísì area mẹ́fà tí every Muslim every individual gbọ́dọ̀ mójútó níbi tí ayé rẹ̀ jojúmọ́. Lórí nǹkan mẹ́fẹ̀ẹ̀fà yìí nǹkan márùn-ún láti lórí kọ̀ọ̀kan. Téèyàn bá dẹ̀ ṣe ìgbésí ayé rẹ̀ ó yàtọ̀ yóò sì mọ̀ pé òun live ayé as a productive Muslim not as a productive labour. At the end of the day you are going to live the labour and the labour you are going to be on your own you are going what Islam teaches is being a good Muslim all round either as a labour as a family as a husband as a family man as an engineer as an architect as an accountant be best in whatever you are doing. That is the message of Islam. وَأَلَيْسَ لِلْإِنسَانِ إِلَّا مَا سَعَى. Nǹkan mẹ́fà ní Islam encourage wa láti wà productive ní lórí. If you focus on these 6 things, it will help you as an individual and it will help the government you are working for. Àkọ́kọ́ ń bẹ̀ worship of Allah, ibadah. Every individual should set goals for his ibadah. Mo fẹ́ ṣe léyìí láti develop lórí ẹ̀sìn mi. Lórí ẹ̀sìn mi mo fẹ́ ní ìmọ̀ eléyìí. Lórí ẹ̀sìn mi mo fẹ́ lọ síwájú báyìí. You must set personal capacity building goal on the issue of ibadah. Ẹlẹ́ẹ̀kejì on the finance. You must take care of your finance. Anabi Muhammad. Olùyà káyọ̀ òmìnira yàrá ìsúfìlà ọlọ́wọ́ tó wà lókè olóòrùn tó wà sálẹ̀ lọ ní gbogbo gbèsè ayé tiẹ̀ kọ́ máa tọ́ wá gbé ní. Tí a bá ti rí ọ léde mọ́tò takú síbi kan ní àní mọ́tò takú mọ́tò ní lọ́la àní mọ́tò takú síbi kan ní. You are disgracing the humanity. I'm going to list the 6 aspects and I'm going to list the 5 things you are going to do for each of the 6 aspects of life for you to be a productive person. Ẹlẹ́kẹ̀dá tí máa apply àwọn kamara lóyè sí orí health wa ẹni kọ́ ló bá dàbí Muhammad olóòlù gba àwẹ̀ ní ojúmọ́ wọ́n lè fẹ́jọ́ orí sọ ànábì pé lágbájá gbogbo ẹni máa gbá àwẹ̀ gbogbo ẹni máa jí lóru wọ́n lè bá ànábì ní ọwá olùkọ́ tó fi ṣe bẹ́ẹ̀ ó ní mọ̀ lágbára rẹ̀ ni ànábì ní ara rẹ̀ ní ẹ̀tọ́ lórí rẹ̀ family rẹ̀ lẹ́tọ̀ lórí rẹ̀ ojú rẹ̀ lẹ́tọ̀ lórí rẹ̀ ọwọ́ agbáwẹ̀ títí ó débi iṣẹ́ gan-an ọ̀pá fọ́ọ̀m ọ̀wà ájí wọ́n ní kí ló dé àwọn láti wà súnmọ́ lónìí láti súnmọ́ lónìí you must take care of your health you must take care of your family as a person whether as a labour as an afa as an individual as a Muslim you must take care of your family nínú Ramadan yìí kí ni àwọn nǹkan tó tí family rẹ fi improve sí yàtọ̀ sí bẹ́sẹ̀ wọn láṣìá ani Ramadan opportunity láti jẹ ẹtí ọmọ àtọrẹ opportunity láti máa ṣàánú opportunity láti tó get the secular benefit of dietary calorie burning of calorie pé ẹ máa jẹ ká lálàáfíà opportunity Ramadan ni pé ká gbà wọn máa wà sí àwọn òjòkó ká kọ́ wọn nípa Islam ká lé sí nínú Islam nínú mọ̀ ní Islam ọ̀gbẹ́ni kan ó dẹ̀ tẹ̀lé táwọn àfáà náà ó máa ń ṣiṣẹ́ pàtóra wọ́n gbé káàkiri wọ́n gbé lọ lókà lẹ́yìn gbé lọ lókà lọ́la gbé lọ lókà lọ́tọ̀la ìkiri káàkiri àti family tẹ̀ fi ń bàjẹ́ lé ìgbà tó máa padà délé ó ní àbí busy trying to build other people's home and my own home was crumbling. gbogbo alákàtà lẹ́sìn ìlú anábìlú fún ọkùnrin àti àtàtì one ó pọ̀ mẹ́ ìjókòó ní bá a sọ̀rọ̀ ní ń gbé wá sí fún our family you must take care of them. لا تشرك بالله إن الشرك لظلم عظيم. And so many other messages. Nǹkan karùn-ún tá a láti mójútó òní career and education. Career and education. Ó wà níbi iṣẹ́ láti ọdún 5-6. O increase, o improve ní certificate, o improve knowledge. Wọ́n á promote ẹnìkan, wọ́n lẹ́nìkan wà productive, oní wọ́n sojú ṣáájú ni. Ẹnìkan ronú ṣáájú tiẹ̀ olójú ṣáájú ló ṣe. Ẹnìkan tó bá ní ó gbé nǹkan ẹyọ kan báyìí, mẹ́ta ni ó gbé olójú ṣáájú ló ṣe. Ẹni tó wà níbi iṣẹ́
tó lọ kọ́pìlì fọ́gà rẹ̀ pé kí tó jẹ́ pé wọ́n kọ́pìlì fáwọn èèyàn lẹ́yìn wọ́n gbọ́ lẹ́yìn ó ní lágbájá lọ̀gá wa fẹ́ràn jù onímọ̀ promote onímọ̀ gbé sẹ́kún ọ̀gá wa gbọ́ ọ̀gá ní àméjèèjì ẹ̀ẹ́mọ̀ tí mo fi nífẹ̀ẹ́ nìkan ju ẹnìkan lọ and that is productivity in Islam ó ní lágbájá lọ́ba ń rọ̀sán wa lọ́ba béèrè iye ọ̀sán ìyẹn lọ ọlọ́gá àwọn ti dé o wọ́n sọ pé ọ̀sán 5 naira ni ọ̀gá kọ́lẹ̀ ó ní kejì lọ́ba béèrè ọ̀sán wa gbàtí ẹ̀ débẹ̀ wọ́n lè lọ sàn wọ́n ní 5 naira ó lè tí ọ̀pọ̀ ńkọ́ wọ́n sọ yẹrẹ fún tá a bá fẹ́ wọn kílò ńkọ́ wọ́n sọ yẹrẹ fún tẹ́ bá fẹ́ bá àkó wa ńkọ́ wọ́n sọ yẹrẹ fún tá a bá fẹ́ àwọn alákòókòrò wa ńkọ́ wọ́n sọ ó wá get all the necessary information about getting orange. ìmọ̀ ọlọ́gà àwọn béèrè wọn ní iyọ̀sán ilé yìí o tẹ́ bá wọn fẹ́ kó fúnra wa iye tá a sàn ní o tẹ́ bá fẹ́ kó wá bá wa ní iye tá a sàn ní o tó bá pọ́n iye tá a sàn ní o tí ò bá pọ́n iye tá a sàn ní o iye tó ti rà iye tá a sàn ní o kẹ́lẹ́ ó gbó extra high ọ̀gá ní mo fi ń kó mo tẹ̀ ní ẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́ bàtà àmójútó tó bí productive muslim oní human relation Islam kọ́ wa pé ká yà fáwọn èèyàn wà ayé ara ayé burú ọ̀fẹ́ máa dágbé ọ̀fẹ́ máa dáwà ọ̀fẹ́ máa dáyà yìí bọ́ọ̀ bá gbá àárín wọn kọ́ kàdéwò láàrin wọn wọ́n tẹ̀sí ẹ káwọn bó ṣe ní sùúrù sí káwọn bí wọ́n ti dá sí bóò ló ṣe rí bóò ló ṣe jẹ́ yẹn rí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó gbé pẹ̀lú àwọn èèyàn ó gbé pẹ̀lú èèyàn gidi ó gbé pẹ̀lú alábòsí ó gbé pẹ̀lú mọ̀nàfíkì lóbi tó dàbí láì bí òwe olórí alábòsí mọ̀tínà nígbà náà òun lọ parọ́ mọ́ Aisha lórí àní Aisha tó ti rẹ̀ níjọ́ tó kú pẹ̀lú Ànábì bẹ́ẹ̀ kírun sí lára Umaru gbé wájú Ànábì Umaru ní kírun sí lára agbọ́dọ̀ Ànábì rẹ̀ kírun sí lára Umaru ní kírun sí lára oníkélódé ó ní wo tí Abdullahi nínú gbèsè fún Ìsìlámù Ànábì ní ọ̀hún kírun sí lára ọ̀rẹ́ wa ní in tẹ́tẹ́gẹ́bí làwọn aw tẹ́tẹ́gẹ́bí làwọn in tẹ́tẹ́gẹ́bí làwọn sàbí yìí ní mara ká láyé ẹ̀kọ́ náà dáhùn. تستغفر 70 مرة يغفر الله له. ọ̀tọ̀ àbúrò ìbò ni o ọ̀tọ̀ àbúrò ìbò ni o wọ́n bá sọ àbúrò ìbò ní 70 times lè borí jì. ẹ̀gbọ́n kálá nàbí sọ pé tí n bá mọ̀ bẹ́ẹ̀ ni ìbá sọ àbúrò ìbò ní 71 times. Ànábì báwo yẹn gbé àwọn tó dà Ànábì gbé yẹn rí gbé Ànábì gbé yẹn gbé Ànábì government will deal with you based on your level. Rahman ya Rahman